ọjọ́ òbí rẹ lónìí o, ọjọ́ òbí rẹ lónìí o, Ọ̀túnba Ọ̀yábámbí ọjọ́ òbí rẹ lónìí o. Ọ̀túnba Adétúnjí Samuel Àjàlá Ògọ̀ ọmọ Ọ̀yábámbí, Ọ̀túnba Akéwì ìjà òfìyàn fọwọ́rọ́gì ọkọ̀ Àlímọ́tò Àṣàkẹ́ mo dé sí Ọlọ́run ó kà sí lọ. Happy birthday to you Ọ̀túnba Adétúnjí Àjàlá Ògọ̀ ọmọ Láré Iwájú, Ọ̀túnba tó jọba bòmí lọ, ọmọ Olúyẹmísí Àsàndé tó dolo péjọ sí kọlọ́hún ó dẹ̀lẹ̀ fẹ́yàn re. Okú ọdún ní Àjàlá bàbá Olúwatóní, ó ti ṣọdún èyí ó ṣe tẹ̀mí tọmọtọmọ ní kọjúkú ní sáré rajà níwàlẹ̀ àṣà. Adétúnjí ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún, torí oyin mo tiẹ̀ nínú afárá, ejò lámọ̀ tiẹ̀ nínú àpà, èkó ló mọ̀ tiẹ̀ lálàrè erin mọ̀ tiẹ̀ nínú gbólá. Àjàlá lẹ́ ọdún ẹ̀ lóde máa ń dàgbọ̀jọ̀gbọ̀jọ̀ ọmọ bolúàwò. Àjàlá Ògọ̀ ọmọ ṣé owó, ọmọ jágàjìgì gbogbo kìkì oògùn, ọmọ ńlọyẹmọyìn, ọmọ ajímúkì Samuel Àjàlá onífẹ̀ẹ́ ìṣàṣemọ lágbára Ọlọ́run ọba oníkọjúkú. Adétúnjí ọkọ̀ Àlímọ́tò Àṣàkẹ́ ọmọ ọlọ́pàá ọmọ lálọ́mí àwọn bíṣu jókòó ìjàkadì katakìtì lóró tọ̀fà, ọmọ aróge dáadé aróge èèyàn padà lójú ẹni tí ń gan ni, ọba alárabí tó sọyìnbọn onítùyín ká láéláé. Adétúnjí àrílẹ́lẹ́rọ̀ òjòjò ìjúnjọ́ sí èlùbọ́mù ẹ̀ẹ́dẹ́dẹ́ wọn rò kó lè jẹ́ nǹkankan orí tún ọ̀dà tó òjìrè kété lójú wọn. Àjàlá rèé ọmọ ìyá Ìbàdàn níwò ya mọ́dún o, igbá alé rẹ̀ lé ní àwo olé rẹ̀ lé ní orógbó ló ní ohun gbogbogbò, òbí ló ní òbí kú dànù, ojoojúmọ́ ní pèrègùn lẹ́wà tuntun kọ́fọ́ pawú kọ́fẹ́rì gíjó bí ó níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ ajágájìgì gbogbo kìkì oògùn, ọmọ ìjágbó ní ọtí ògùdọ̀ ṣojo. Ọ̀túnba Adétúnjí aláṣẹ àtolùdarí Afẹ́ Motors Afẹ́ Microfinance iléeṣẹ́ rẹ̀ oníjóná, mo kí ọ ní mẹ́lọ mẹ́lọ. Ó ti ń rí ṣe kò rí ṣe mọ́, ó ti ń rí jẹ kò rí jẹ mọ́ o, ọba dáníwáyé ò ní fi ṣàdánwò rẹ tọmọtọmọ. Adétúnjí ò ní báwọn gbélé wòran òde, wọn ò ní dáràn kí wọn ó pé wọ ni, ó nífẹ̀yìntì sunkún àyà, ó sì ní bó ṣì lò gbà. Adétúnjí ọmọ Olúyẹmísí Àsàndé tó dolóògbé níjọ́sí kọ́lọ́hún bá mi dẹ̀lẹ̀ fẹ́yàn re. Ìgúdóró igúfẹ́ níbílẹ̀ ó mẹ́ni re lọ. Àsàndé ọmọ Olúbàdàn nílé Olúyọ̀lé, Àṣàkẹ́ mo fẹ́ sáré débẹ̀ láì ṣàfihàn. Adétúnjí ó yá máṣọ jẹ́ Ayọ̀délé mọ̀mọ́ rẹ̀ tó bí ọlọ́mọ. Àsàndé ọmọ Olúbàdàn, Ìbàdàn mẹ́sì ọgọ́, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Bìkúnlé ológbòdo kẹrìrì lójú ogun àwọn olówó kẹbẹrẹ bíjà. Ọmọ Olúbàdàn ìlú olóyè tí ó díje, ìlú olóyè tí ó rújú rárá, bẹ́ẹ̀ yóò bá bá yín débẹ̀ kò ní bomi eegun, àwọn olówó ẹ̀wù kẹbẹrẹ bíjà. A kì í wáyé ká má lárùn kankan lára, ìjà gbòòrò lárùn Ìbàdàn. Ọmọ Olúbàdàn ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín ọmọ àjẹgbín jẹ karahun. Àsàndé mo yọ ọ níwà padà kọ́ bá dání wáyé kó bá mi tẹ́ ọ̀hún sáfẹ́fẹ́ rere. Ọ̀túnba Ọ̀yábámbí ìran bàbá rẹ̀ kì í ṣèyàn lásán, ọba ni wọ́n ń jẹ níbi gbogbo bí ọlọ́mọ. Abájọ Adétúnjí ọmọọba ni ọ́ torí ẹ̀ ló ṣe ń gẹṣin, òní jábọ́ láéláé, gbajúmọ̀ rẹ̀ òní wọmi, òní fòṣì ló gbà. Bàbá àti square bá a bú ni lẹ́yìn tá ò gbọ́ ọmọ ẹni ní sàn fún ni, bọ́ládé ó sí nílé ọmọ ẹni ní ìjogún ẹ̀bù, ọmọ rẹ̀ ò ní sọ́kú Adétúnjí onífẹ̀yìntì sunkún ọmọ, onípọ̀pá kanlẹ̀ níbù ìjẹran kájọ láṣẹ pẹ́pẹ́pẹ́, bágbé bá ṣe tán àrèlú àrò, bálùkò bá ṣe tán àrèlú kòsùn, bílékèlékè bá ṣe tán àrèlú kẹfún, ẹ̀jẹ̀ ń sáré délé. Láníkẹ́ Àṣàkẹ́ mi jẹ́ ọmọ Ìyẹ̀rú Ọ̀yàn, Ìyẹ̀rú ni mí mo fi ràn mo jàre nínú ilé ọba, mo jàre mo mojú lóye. Èrò jẹ́wọ́ títà mo tà tán bá fẹ́ wí wọn ní sísan ló sàn Ìyẹ̀rú lóde ògbógi tó sunná kankan, ògbóníyàn ọmọ àpìtàn ọ̀rọ̀ joyè. Ọ̀túnba Adétúnjí ọmọ Ọ̀yábámbí, ìwọ ló gbé mi wá bí kájọ láṣẹ pẹ́pẹ́pẹ́, orógbó ló ní ohun gbogbogbò, òbí ló ní òbí kú dà